Apata Uyesatainment TV, your #1 birthday arena. Àpátápàrà ewì mo tún débí ìṣe mi. Orí mi àfihàn ire lọ́jọ́ gbogbo. Òní lọ́jọ́ ìbí ẹni lẹ́yìn ire alálùbáríkà ẹ̀dẹ́ ènìyàn. Mo dúpẹ́ Elizabeth ní jẹ́ ọmọ Fọlọ́runṣọ́. Èrò ẹ súnmọ́ mi síbí. Ẹ jẹ́ ajó, ẹ jẹ́ ayọ̀, ẹ jẹ́ ayọ̀, ẹ jẹ́ ajó. Ẹ jẹ́ fọpẹ́ fìyìn fògo f'Olúwa ọba. Ọ̀rọ̀ yìí tọ́pẹ́ àló tọ́pẹ́. Ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ẹni bá lé ọ̀rọ̀ yìí ò tọ́pẹ́. Ó ti pẹ́ tí mo ti mọ̀ pé ọ̀gárọ̀ ọlọ́ṣà nírú wọn. Bá a bá fi gbogbo ayé ṣe wọ́n lóore, wọn ò ní mọ rírì. Olúwa ọba mo dúpẹ́ o. Ẹni ire tó nínú re. Ó dọ́gbẹ́ délẹ̀ láàrin àwọn abo. Ó níwà ire, ó ní tẹríba, ó níwà tútù bí àdàbà. Máa jó, máa yọ̀, máa yọ̀, máa jó. Ìwọ gangan lolónìí ọ̀fọ̀ní. Ó kú oríire ọdún ọjọ́ ìbí tòní. Òun máa ló ti ṣiṣẹ́ ajé. Bó o ti sọdún èyí nínú iyì ẹ̀yẹ owó rẹpẹtẹ àtàlàáfíà tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ láyé ń bí wàá tún fara rẹ̀ ṣe èyí tó ń bọ̀ lọ́nà. Ó yẹ jámọ́ relé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ọlọ́wọ́ ọmọdé àìjẹrẹ ẹdun. Ọmọ ọlọ́jà mẹ́ta yọ̀ ọ́nà lóòjọ́. Wọ́n náà ríṣẹ̀, wọ́n náà wáta, wọ́n wá náà rí gidi. Ọmọ ọlọ́dún gbogbo. Tí aláyé àbí babalábá bẹ́ni kò gbọ́dọ̀ débìlà àbí kánwó gèlè. Ǹlẹ́ ọmọ ọ̀wọ̀. Àwọn àgbààgbà ọ̀wọ̀. Wọ́n tò lọ́wọ́ ọ̀wọ̀. Wọ́n gbé ọwọ́ lọ́wọ́. Wọ́n gbé ọwọ́ dání láti bẹ́ẹ̀ lọ́wọ́ mọ́ tónítóní. Ọmọ ìmàdé, ọmọ ìwòrò, ọlọ́wọ́ màdé àìjẹrẹ ẹdun. Ẹdun rọmọ ọlọ́wọ́, ẹdun mọ̀nà fọ́mọ ọlọ́wọ́, ẹdun rọmọ ọlọ́wọ́, ẹdun borí igi lọ. Ẹdun rọmọ ọlọ́wọ́, ẹdun jọmọ ọlọ́wọ́ lóore. Oore tẹ́dun jọmọ ọlọ́wọ́ ni ò jẹ́ kọ́mọ ọlọ́wọ́ ó jẹrẹ ẹdun. Dòní olónìí mo rántí dáadáa. Ọlọ́jọ́ ìbí wà pẹ́ láyé. Wàá dàgbàlagbà, wàá jẹun ọmọ, wàá kéré òkè òkun délé. O ò ní dé sájò. O ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àyún lọ àyún bọ̀ lọ́gbọ́n yẹnu. Bó o bá ti ń lọ rè ló mọ̀ bọ̀ ọ́re. Ọdọọdún ní sápóoru, ọdọọdún lèrú wà ń wà. Orí ẹ jẹ́ kó o pẹ́ láyé. Orí ẹ jẹ́ kó o dára lẹ́wà bí Ọ̀ṣun. O ò ní fàìsàn lògbà. Ojú rẹ ò ní rí bi torí ire lójú owó ń rí. O kú oríire ọdún ọjọ́ ìbí tòní. Mo dúpẹ́ Elizabeth. Èmi kí ọ. Happy birthday to you na, and I wish you long life and prosperity. Mo dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ o lọ́wọ́ Olúwa. Elizabeth dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Elizabeth dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.